káàbọ̀ sórí ìkànnì wa ẹ fara balẹ̀ fún dáadáa fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa a máa play fún yín ẹ̀wọ̀ ẹni ló jáde tán tó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí kí ló fà á tẹ̀yìn fi tú àwọn àṣírí tó le tó báyìí àwọn àṣírí kàǹkàǹkà kí ló fà á tẹ̀yìn fi tú àwọn àṣírí náà ẹ wo gbogbo evidence ẹ̀ náà lè máa náfààní láti jẹ̀gbádùn lórí ìkànnì wa tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ dé tẹ́ ń darapọ̀ mọ́ kọ́ni ẹ bá subscribe kẹ́ like comment kẹ́ share lè máa jẹ́ wàfà content ní ìgbàkúgbà lóòrèkóòrè tá a bá fi lè ta ilé máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye kẹ́ẹ̀mí sọ pé fídíò wà nílẹ̀ tá a máa play fún yín àtọ̀pọ̀lọpọ̀ evidence tá a kó wá ẹ wo fídíò náà rèé ẹ máa bá a ká lọ. ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin ọmọ nàìjíríà ẹ ṣàánú mi mo kì í ṣe wèrè ọ̀nà àtijọ́ àti mu ni mo ń bá káàkiri wọ́n fẹ́ fi skóòpù gbé mi lọ síbi tó ti ń wo wèrè mi ò kì í ṣe wèrè o ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi mo ní mental illness mo ní mental mo wà perfectly okay gbogbo kan tí mo ń ṣe content ni kí lè trend ni mo ṣe ń ṣe ẹ má gbé mi lọ síbi tó ti ń wo wèrè ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi wọ́n fẹ́ fi skóòpù gbé mi lọ síbi tó ti ń wo wèrè wọ́n rè mí mọ́ra ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi mo kì í ṣe wèrè o mo kì í ṣe wèrè téèyàn bá kúkú gan ó pé stress tí mo ti go through lájọ tí mo ti post kíní Guinness record yìí ti pọ̀ jù ṣé mi nìkan ni máa kọ́ ṣe content ni ẹ fẹ́ pa mí tí bá kúkú kú gan ó pé mi ò lè gbádùn ayé mi mọ́ mi rí tí bá rìn ìsàyà mi mo máa já mo bẹ̀rù ọlọ́pàá mo tún bẹ̀rù kó má gbé mi lọ síbi tó ti ń wo wèrè ẹ jẹ́ ṣàánú mi lè dọ́kùnrin 100 content ni mo ṣe ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi ẹ fi mí sílẹ̀ jẹ́ kí n lo ayé mi máa fi social media lẹ̀ fún yín mi ò ní ṣe mo ní lo social media mọ́ mi kì í ṣe wèrè ẹjọ́ torí Ọlọ́run mi kì í ṣe wèrè ẹ má gbé mi lọ síbi tó ti ń wo wèrè mi ò kì í ṣe wèrè mo mọ nǹkan tí mo ń ṣe mo fẹ́ trend ni mo ṣe ń ṣe ó ti sùn mí ẹjọ́ ẹ ṣàánú mi ẹjọ́ ẹ ṣàánú mi. ẹ kú dédé wòyí ẹ̀yin olólùfẹ́ Yinka Tnt ẹ kú bójú ọjọ́ ṣeréṣe dáadáa ni mo bá yín Mandy kiss kí ló ń sunkún fún pé wọ́n fẹ́ fọgbọ́n gbé ẹ lọ síbi tó ti ń wọ wèrè why should that bother you? àwọn tí wọ́n fẹ́ gbé ẹ lọ àtàwọn tó ń gbé ẹ lọ bá mo understand tó bá yẹ pé wọ́n gbé ẹ lọ sí hospital tí wọ́n bá ń gbé ẹ lọ sí tó bá fẹ́ mú ẹ lọ rí psychiatrist àbí wọ́n fẹ́ gbé ẹ lọ sí mental health hospital àwọn nurse máa handle ẹ àwọn hospital máa handle ẹ mo understand pé wọ́n máa mọ nǹkan tó ń pè ní person centered care tó bá jẹ́ pé wọ́n mọ rule person centered care wọ́n mọ̀ wípé whatever tí wọ́n bá ṣe pẹ̀lú ẹ̀ wọ́n láti carry along you have right to your medical report you would have right to your medical history tó bá fún ẹ ní tó bá kọ medication fún ẹ gan o ní right láti refuse medication tó bá feel wípé o ní mental problem so kan tó sọ pé wọ́n ṣàfún ẹ ní diagnosis kan tó fún ẹ ní injection kan tó fún ẹ ní oògùn tó bá dẹ̀ fún ẹ ní diagnosis wọn ò ní right láti sọ fún ẹ wípé o ò tún lè lọ check ẹ níbòmíì so yìí òun ṣe nǹkan tó yẹ kó máa pé tó bá fẹ́ gbé ẹ lọ if they must take you tẹ̀lé wọn sọ fún wọn pé person centered care you must have right access to your medical report you must have access to your diagnosis report so wọn kò lè gbé ẹ lọ kọ́kọ́ débẹ̀ kọ́kọ́ ní kó máa dábẹ́rẹ́ bò ẹ́ ẹ̀kọ́ ní kó máa fún ẹ ní àmọ́ pé ìlú yẹn ò lófin bọ̀ àwọn kan wà tán mòfin tí wọ́n dẹ̀ ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ èyí tó ń sunkún yìí ó kàn stress ara ẹ̀ ni because they are not going to take you for evaluation or assessment kó má mọ̀ nípa ẹ̀ wọn kò ní gbé ẹ débẹ̀ kọ́kọ́ fún ẹ lábẹ́rẹ́ wọ́n á fún ẹ ní diagnosis now wọ́n á sọ nǹkan tó ń ṣe ẹ́ tó bá dẹ̀ fún ẹ ní diagnosis tó bá kó even kó jẹ́ pé lóòótọ́ nǹkan tó ń ṣe ẹ́ ń ṣe ẹ́ tó bá dúró as long as o ti sí under section o lè sọ pé o lo oògùn o lè lo ògbà injection tó bá dẹ̀ sú ẹ mọ́lẹ̀ jẹ́ kí gbogbo ayé gbọ́ pé wọ́n fi chain sú ẹ mọ́lẹ̀ wọ́n rògùn sí ẹ lẹ́nu náà that's why èèyàn tó máa ń wá ìmọ̀ tó máa ń wá ọgbọ́n á ní ìmọ̀ àwọn doctors all over the world àwọn nurses all over the world wọ́n mọ̀ wípé person centered care you must involve the patient ó láti mọ nǹkan tó ń ṣe òun ó láti ní access in medical history medical report whatever the outcome of your evaluation whatever intervention you want to put in place you have to put the patient in the center of their own care so má kó tí ẹ ń ṣe nǹkan tó yẹ kó sunkún sí rárá jẹ́ kó gbé ẹ lọ tó bá if they must ó dọ́ ẹ pọ́n fẹ́ gbé ẹ lọ jẹ́ kó gbé ẹ lọ náà ṣé wọ́n máa kọ̀ diagnose wọ́n dẹ̀ máa fún ẹ lábẹ́rẹ́ àbọ̀mọdé bẹ́ẹ̀ wọ́n kàn máa gún ẹ pa àbí wọ́n máa so ẹ mọ́lẹ̀ ni no you be involved o tuntun wa ní right
láti ní ẹni tó máa advocate fún ẹ tó bá tún sọ wípé tó bá jẹ́ pé nílùú yìí tó bá fún ẹ ní tó bá place ẹ bóyá sọ́dà bóyá wọ́n fi ẹ́ sí CTO community treatment order àbí wọ́n fi ẹ́ sọ́dà section ó tún ní right a ní àwọn independent advocate tó máa advocate fún ẹ tó máa dúró fún ẹ tó máa lọ ó tún ní right láti call ní pé ó fẹ́ lọ fún tribunal láti lọ against nǹkan tí wọ́n put in place fún ẹ so whatever anywhere tó bá gbé ẹ lọ wọ́n understand tó bá fẹ́ fi pin wọn ṣeré tó bá ti jẹ́ pé wọ́n ṣe otherwise ni wọ́n gbé wọn wá ká pariwo wọn síta tí wọ́n bá ti follow rule tó sọ pé person centered care whatever you're doing to a patient you must carry her along any diagnosis tó bá ní any medication the report everything the patient must have access to the medical report or history so báwo náà ṣe fẹ́ ṣe wọn lè fún ẹ ní injection without diagnosis now wọn ò ní inject ẹ wọn ò ní ṣe kankan fún ẹ láì diagnose ẹ wọn ò ní ṣe kankan fún ẹ láì fún ẹ ní medical report ẹ tó bá fún ẹ ní report ẹ tó if you don't feel comfortable tó bá kóògùn fún ẹ lọ́wọ́ o lè sọ pé o lò you have a right láti reject láti refuse care o ní right láti refuse medication of àfitọ́ tó bá fún ẹ ní níbí báyìí tó bá fún ẹ ní medication by force by fire without being section tó yẹ pé wọn cover ara wọn wọn máa wọ gàù mo dẹ̀ feel pé it should be applicable ní gbogbo everywhere tó bá ti ń practice so why the crime tó bá mú ẹ lọ jẹ́ kó bá ní if you tó bá ní kó lọ now jẹ́ kó lọ evaluate ẹ tó bá fẹ́ evaluate ẹ jẹ́ kó lọ assess ẹ ṣe bí àwọn qualified people ló máa assess ẹ wọ́n á dẹ̀ kọ̀ọ̀kan sílẹ̀ wọ́n á fún ẹ ní diagnosis tó bá fún ẹ ní diagnosis wọ́n á fún ẹ ní medication tó bá wo medication tó bá fi ipò wà comfortable you have a right láti lọ síbò mi ò ní right láti refuse and as bí èyí ṣe jẹ́ ní Nàìjíríà wọn ò tí ì put law in place tó lè sanction àwọn èèyàn from tó lè coerce àwọn èèyàn from taking from accepting care or from accepting treatment wọn ò tí ì put it in place so why the crime why tó ṣe stress ara ẹ bó ṣe stress ara ẹ tó ń sunkún yìí àwọn tó ní ìmọ̀ wọn á mọ̀ wípé o ò ní ìmọ̀ yẹn ni wọn á wò pé ṣé ò ní mọ̀ ni wọn náà fẹ́ lọ evaluate ẹ so wọn lè lọ evaluate anybody but they must carry you along they must put you at the center you must be in charge you must be part of your report because ìwọ náà máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ they are not just going to take you there and say okay wọ́n máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ bó ṣe ń ṣe nǹkan kan tí wọ́n bá rí pé diagnosis ẹ̀ ó tally pẹ̀lú nǹkan tí wọ́n feel fine otherwise o lè sùn wọn kó pariwo síta kí gbogbo àwa bẹ́ẹ̀ dá sí gbogbo àwọn medical kìíní á dá sí. I'm telling you don't stress yourself sí nǹkan tó máa ṣe fún ẹ when it comes to medically except of course tó bá find ẹ wípé o ní mental problem tó bá dẹ̀ pé o ní mental problem wọ́n ní kọ́kọ́ ló àwọn èèyàn wà ní títì náà mélòó náà ti ṣe fáwọn yẹn let alone ọ̀rọ̀ tó sọ yóò jẹ kò sí nǹkan tó lè ṣe fún ẹ because even tó bá máa mú ẹ lọ fún mental evaluation you must be at the center of your own treatment your report your medical whatever no relax. It's so sad wípé ọ̀rọ̀ Mandy kist mo post mo rí àwọn nǹkan tí ẹ̀yin èèyàn ń sọ níbẹ̀ and mo rí pé I keep saying it kò ń ṣèjọba ní problem yìí ẹ̀yin gangan fúnra ara yín ẹ need kí ẹ purge ara yín of nǹkan tí ò dáa ìgbà tí Mandy kist sọ̀rọ̀ 100 men níwájú Ọlọ́run àtẹ̀yàn mo mọ̀ pé ó fi ń post stunt ni mo mọ̀ pé kò mean ẹ̀ mo mọ̀ pé ó fẹ́ fi wá public attention ni so mi ò ká kún. Having said that mo ń sọ̀rọ̀ nípa nǹkan tó máa ṣe ní bíbáyìí mo ń sọ̀rọ̀ nípa section mo ń sọ̀rọ̀ nípa diagnosis mo ń sọ̀rọ̀ nípa person centered care gbogbo yín lórí platform ẹ̀dẹ̀ sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ní Nàìjíríà kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ní Nàìjíríà Nàìjà náà ń pè bí as if pé ẹ̀ ń celebrate wípé nǹkan tí ó wrong
nǹkan tó right kò dá ní Nàìjíríà, nǹkan tó yẹ kó bí kò ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ dẹ̀ ń celebrate ẹ̀. Ẹ dẹ̀ wá máa sọ fún irú àwa wípé ilé làbọ̀ sí mi oko nígbà tẹ́yìn gan mọ̀ wípé ilé kọ̀ọ̀kan ò ṣe àbọ̀ sí mi oko. Èmi ò ní support ìlú tí ò bá ti ń ṣe nǹkan tó right. Ẹ̀yin tẹ́ wà nínú ẹ̀ ipe ẹ ti ẹ̀ gbọ́rọ̀ yẹn, mo dẹ̀ hint yín wípé this is how things supposed to be. Wípé tó bá mú lọ sí anywhere person centered is supposed to be carried on. Wípé kó carry on about whatever is happening to health. Kò yẹ kó wọ́n ṣe lẹ́yìn nǹkan kan tó yẹ kẹ́ second, tó yẹ kẹ́yìn náà dúró kẹ́ wà láti wípé whatever it is, anything ló lè ṣẹlẹ̀ sọ́mọ yẹn, because it could be you tomorrow. It can be anyone close to you. Gbogbo yín dẹ̀ ní Yaba left. Naija náà ń pè bí o, ṣé o rò pé abroad ni bí? So ẹ̀yin náà gbà pé nǹkan ń ṣẹlẹ̀ labroad, ó dẹ̀ ń work normal. I saw that somebody mentioned Section 5.2 and Section 5.4. Section 5.2 níbí báyìí, power of holding tí doctors need for 72 hours. Even as a former patient tó bá rìn lọ sí ward, ó rìn lọ sí hospital fúnra ẹ̀, ó wá fẹ́ rí pé ó ti lọ. Tí àwọn èèyàn, tí doctor ò bá sí around, tí àwọn nurse rí wípé bó ṣe ń lọ yìí ó máa wà risky to yourself and others. O lè fi lóòótọ́ ìwọ ló fẹ́ ṣe ara ẹ̀rìn wá pé o need the treatment o. Ìwọ ló fẹ́ ṣe ara ẹ̀rìn wá pé o need the treatment. Wọ́n dẹ̀ wá rí ẹ pé bó ṣe ń lọ yìí wàhálà ló máa jẹ́ o. O máa wà risky o fún wọ àti àwọn tó wà ládùúgbò. Nọ́ọ̀sì máa lo 5.2 láti detain ẹ for 6 hours. Under this power of holding nurse, ó máa detain ẹ for 6 hours. Under that 6 hours, ó lè máa pe doctor, kó máa pe àwọn èèyàn pé wow, this is what is happening, she wants to leave the ward and I don't feel comfortable or kíní kan. Ìwọ lè rò para ẹ ti yá, but nurse lè rò pé bó ṣe ń lọ irọ́ ara ẹ ò tí ì yá, ìwọ ló wá lóòótọ́, kò yẹ kán delay ẹ. Wọ́n á cover ara wọn pẹ̀lú Section 5.2 láti detain ẹ for 6 hours. Kí 6 hours yẹn tó pé, tí doctor bá wọlé tó wò pé 6 hours yìí go tó, but ọmọ yóò sí London section òun lórí ìwà fúnra ẹ̀ kíníkan, doctor á lo Section 5.4 láti detain ẹ for 72 hours for assessment. Even under that detention, pé bó ṣe detain ẹ yẹn, they cannot give you any medication without your consent, except if there is an emergency that will be risky to yourself and others, and they cannot do it without assessment, without the doctor's input. Ó sì máa gba consent ẹ, and that emergency tó máa fi fún anything ẹ, it has to involve restraint. Pé bóyá o kick off episode wa, o kick off, ó yá wèrè gidi, wọ́n wá restrain ẹ, then they will be justified. But pé kò sí restraint, ó wà normal kíníkan, wọn ò lè fún any medication. The fact that you are being detained under Section 5.2 or Section 5.4, you cannot be given any medication without your consent. À ń sọ ìlú tí nǹkan ti ń ṣiṣẹ́ dáadáa, gbogbo yín sọ pé this is not Nigeria, this is not that. Is it not supposed to work? Is there not supposed to be laws tó wà ní Nigeria? And then celebrate ẹ lórí page pé we are talking as if we are in Nigeria. Section 2, 28 days. Tó bá rí wípé under that 28 days ó ti wà, ó ti wà okay, wọn ò dẹ̀ gbọ́dọ̀ detain ẹ more than 28 days under Section 2. But wọ́n rí pé ó ti wà okay, wọ́n á tètè apply, wọ́n á tètè access ẹ fún Section 3 to take between 3 to 6 months. Wọ́n á gbé ẹ láti Section 2 lọ sí Section 3 láti detain ẹ for between 3 and 6 months, because wọ́n mọ̀ pé Section 28 is for assessment, medication, kíníkan. Okay, ara ẹ ò dẹ̀ tí yá. Not only that, tó bá máa gbé ẹ lọ sí Section 3 ẹ wọ́n á ṣe tribunal tó bá refuse ẹ, you are free láti sọ pé o fẹ́ lọ fún tribunal láti lọ fight against ẹ. And gbogbo section tí wọ́n ń detain ẹ, wọ́n máa ka right ẹ, your 132 right, wọ́n máa kà fún ẹ, wọ́n á jẹ́ kó mọ right tó ní
under section 2 tó detain ẹ wọ́n á jẹ́ kó mọ right tó ní under section section 3 even as an former patient wọ́n á ka right ẹ fún ẹ wọ́n á jẹ́ kó mọ right tó ní wọ́n á dẹ̀ sọ if you are being detained under section 2 wọ́n á sọ gbogbo àwọn nǹkan tó máa ṣe fún under section 2 and the right you have under section 2 if you are being detained under section 3 wọ́n á sọ gbogbo nǹkan tó need fún ẹ àti right tó ní under wọ́n á dẹ̀ tún sọ fún ẹ pé o ní right láti question ẹ wọ́n á wá fún ẹ ní list of àwọn advocates tí wọ́n lè advocate fún ẹ tó lè standing for you free pé mi ò fẹ́ section yìí advocate máa dúró fún ẹ àwọn nurse tó wà ní ward náà máa fún ẹ wọ́n ní right láti fún ẹ ní the list of àwọn advocates wọ́n ní right láti help ẹ láti make call for you to speak to advocates tó máa stand fún ẹ pé section tán fi ẹ́ sí yìí ò fẹ́ ìwọ́de lára ẹ̀ ò yá ìlú yẹn lẹ́yìn máa wá fílẹ̀ lẹ́ máa gbẹnu àtẹ́lù pé ilé làbọ̀ sí mi oko mo wá ń sọ fún yín nǹkan tó yẹ kẹ́ gbé pé mandikis ló ṣẹlẹ̀ sí wọ́n ní orí yẹyẹ ní mọ̀gútà ìṣẹ̀ ló pọ̀ káti ẹ̀ ní pé lóòótọ́ ló ṣẹlẹ̀ ó yẹ kí gbogbo yín dúró ni pé ẹ wà interested in wherever they are taking her to ẹ fi ẹran ara ẹ fi sentiment àìmọ̀kan ẹ rò pé ẹ ń ṣe mandikis ẹ sọ pé yeah you need arrow you need to be taken there so ẹ̀yin máa ẹ ń fún mi nísìn wípé they can also pick anybody randomly on the street and take her to psychiatrist hospital because tó bá like èèyàn wọ́n lè gbé lọ sí arrow that's just the impression you're giving me pé ó ní láti torí pé ẹ ti like nǹkan tó sọ ẹ like nǹkan tó ṣe so ó mì pé ẹ ní ìlà ó mì pé ó ti qualify láti jẹ́ pé kí wọ́n gbé lọ sáró ẹ wo bẹ ṣe ń ṣe ra yín ẹ wo mentality yín ẹ wo bẹ ṣe ń ṣe ra yín torí pé ó jẹ́ mandikis lẹ́nìí àmọ́ ìyàwó tó pa torí ẹ̀ anybody kò lè walk to anybody on the street and just kill and stab and do whatever rubbish because ẹ̀yin gangan ẹ wo ìmọ̀ yín ẹ wo nǹkan tó ń jáde nínú comment section tó yẹ kẹ́ dúró kẹ́ ní no ó lè ṣẹlẹ̀ sí mandikis lẹ́nìí could be anyone tomorrow so ẹ feel pé bó ṣe máa assess mental health nìyẹn pé èèyàn ní mental problem mental illness wọ́n kàn pick èèyàn randomly on the street wọ́n kàn pick èèyàn lórí social media torí pé wọ́n fi pé ó sọ nǹkan tí ò right ó dẹ̀ ti yàwó wọ́n á dẹ̀ lọ fún lábẹ́rẹ́ that is the impression you are giving in that comment section and you are just ẹ kàn ń jẹ́ kí n máa detest ìlú yẹn sí ni that is the truth ẹ ń fọ́dà yọ ẹ̀mí mi kúrò ẹ ń yọ ẹ̀mí àwa tá a mọ̀ nǹkan kúrò ẹ ń yọ ẹ̀mí àti ara wa kúrò because nǹkan tẹ́ ẹ̀ ń sọ ní comment section ẹ deserve àánú ìjọba honestly because ẹ̀yin go mọ ẹ mọ́ra yín ẹ mọ bí tẹ́ stand ẹ mọ àwọn nǹkan tó yẹ kẹ́ show empathy fún ẹ mọ àwọn nǹkan tó yẹ kẹ́ show sympathy ẹ mọ nǹkan tó yẹ kẹ́ resent kẹ́ ní no it's not going to happen but tó bá ti ṣẹlẹ̀ sí ẹni tẹ́ ẹ like you don't care. You don't care. Ẹni tó gbé rẹ̀ wá sí hospital tó yẹ kó filẹ̀ kó máa lọ sẹ́. Téèyàn bá wá bá mi lọ hospital tí mo rí pé yes wọ́n ló gbé rẹ̀ wá you are supposed to be an informal patient because wọ́n ló gbé rẹ̀ wá. But mo wá rí pé bó ṣe gbé rẹ̀ wá yẹn mo rí pé ó wà okay. Màá wò pé Ọlọ́run ó ṣeun o pé ó tiẹ̀ gbéra ẹ̀ wá. I will use my nurse power of holding láti hold ẹ̀ kó má lọ. After communicating with the doctors, bóyá on call, bóyá out of hour or anything, màá lo 5-2 láti take ẹ pé kó má lọ. Doctor dédédé kó lo section 5-4 láti detain ẹ for 72 hours. Pé kó má lọ. Ẹ wo process yẹn. So èèyàn wá fi gbogbo nǹkan knowledge yìí lẹ̀, á wá lóun wá bá yín gbé níbi tẹ́ ti ń ronú. Tẹ́ ń ronú tẹ́ ń fi sentiment ronú tẹ́ ń fi feelings yín ronú tẹ́ ń fi bí ẹ ń fi ìwà ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun ẹ fi ń ronú so ọmọ yẹn ẹ feel pé torí pé ó ti wá sọ̀rọ̀ yẹn ẹ tẹ̀ ti conclude ó ní ìdí arrow look at your thinking ẹni torí ẹ bá pé go lè function well láàrin yín honestly kò lè function well láàrin yín mo ti sọ fún yín pé ẹ kọ́kọ́ lọ tọ́jú ara yín ná kí ìjọba tó tọ́jú yín go and look ẹ lọ tọ́jú ara yín ẹ lọ change thinking yín because bẹ́ẹ̀ ṣe ń ronú honestly mi lè survive láàrin yín
ẹ lè pè mí ládé kò dé mi kò sí mo ṣe fẹ́ survive láàrin yín and I keep saying it tí n bá kú sílé kàn gbé mi wá sí n bíbá is that bad honestly it is that bad torí bí ẹ ṣe ń ṣe ìwà tẹ́ ẹ̀ ń wù sí ara yín ìwà tẹ́ ẹ̀ ń wù sí ara yín àwọn nǹkan tó ń jáde lẹ́nu yín your thinking bẹ́ ṣe ń ronú ìyàtọ̀ tó wà láàrin ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé nílùú òyìnbó àti yín ó dàbí ìyàtọ̀ tó wà láàrin Èkó àti Mẹ̀dúgùrì because no normal person tó yẹ kó ronú bẹ́ ṣe ń ronú wípé ọmọ sọ̀rọ̀ lórí social media ó dẹ̀ ké wá pé wọn náà fẹ́ gbé òun lọ sáró ẹ̀dẹ̀ applaud ẹ̀dẹ̀ fi ipò right ẹ̀dẹ̀ ro nínú ọpọlọ yín pé it could be anyone on the street tomorrow àìmọye ọmọ tó máa bọ́ta tọkọ̀ máa kì mọ́lẹ̀ ṣé bọ́n ṣe ń access wèrè lọ́dọ̀ yín nìyẹn ṣé bọ́n ṣe ń access wèrè lọ́dọ̀ yín nìyẹn mo ń sọ̀rọ̀ person centered kò ring bell lọ́pọlọ yín àwọn tí wọ́n ti lọ gba treatment tí wọ́n carry along ó yẹ kẹ́ ẹ mú yẹn dání in case tẹ́ bá ń lọ níjọ́ mi because it's not specific to mental whatever alone across gbogbo medical kinní ni tó bá ti lọ onírà láti béèrè report ẹ onírà láti question oògùn tó fẹ́ fún ẹ onírà láti béèrè diagnosis ẹ onírà láti gba leaflet oògùn tó fẹ́ fún onírà láti béèrè lọ́wọ́ doctor pé kí ni side effect oògùn tó fẹ́ fún mi tí side effect yẹn ò bá tẹ́ lọ́rùn onírà láti sọ fún doctor pé I want a medication review meeting. I want my medication reviewed. I want a medication review meeting. Onira láti sọ pé side effect prevent you from taking the medication. Onira láti request for another type of medication that works the same way. Oni right. Tó yẹ kẹ́ kọ́gbọ́ kẹ́ mú dání next time tẹ́ bá ń lọ. Wọ́n máa fi ògùn làpálàpá wo orí fún yín. Mo dẹ̀ ń sọ̀rọ̀ tó máa benefit yín. But nítorí pé ẹni tó ṣẹlẹ̀ sí ẹ fi pé right ní láti ọpọ́ fẹ́ mú lọ wo wèrè ẹ dẹ̀ mọ̀ pé ẹ ń ṣera yín directly ẹ rò pé ẹ ń ṣe Mandy Keys. It's so sad. It's so sad. Ó sad gan. Gbàtẹ́ bá treat ara yín dáadáa báwo lẹ ṣe fẹ́ káwọn èèyàn kó treat yín dáadáa? How? Lọ́mọ tó yẹ pé tó bá pé wọ́n gbé gbogbo yóò yẹ kẹ́ wà alert kẹ́ mọ diagnosis ẹ̀ kẹ́ mọ reason tó ṣe fẹ́ gbé kẹ́ mọ reason tó ṣe fẹ́ fún ní injection kẹ́ mọ injection tó fún ó kọ̀ wù yín kó máa pa gbogbo àwọn ògo yín kó máa pa gbogbo ògo yín. Mandy Keys tẹ́ ń sọ yìí ọkùnrin mélòó ló ti wá jáde pé òun ti do èèyàn pull stunt ẹ̀dẹ̀ máa fúnra ara yín ẹ̀dẹ̀ máa kàn má gbélébù ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ lẹ́ ń pretend ọmọ yẹn better ju a lot of you ten fi pé saint holy ó better ju yín lọ ó béèrè question kan lọ́wọ́ yín no one could answer ó ní mélòó nínú ẹ̀yin ọkùnrin tẹ́ ń sọ̀rọ̀ ilẹ̀ ti dóhùn no one could answer ẹ lè sọ so èèyàn free láti ṣe nǹkan tó wù láti make owó kò jalè ẹ̀yin náà lè máa ló ń jalè èèyàn ń jalè kò ṣaṣẹ́wó ó ń put stunt ara ẹ̀ kò ó wà harmless kò hurt anybody. Kò hurt anybody. Ẹ dẹ̀ show resentment. Ẹ dẹ̀ máa wà sentimental. Ẹ wá wí tán, ẹ nílé làbọ̀ sí mi oko. Níbo ni ilé ti jábọ̀ sí mi oko? Ilé tẹ́tí applaud pé kí wọ́n gbéyàn tí ò já wèrè kọ́ lọ fún lábẹ́rẹ́ wèrè. Làbọ̀ sí mi oko. Nígbà tí wọ́n fún ní ambassadorship bí gbogbo yín criticize ẹ̀. Ẹ mọ̀ wípé nígbà míì ẹni tó bá ń ṣe nǹkan ẹ wo nígbà láwọn wọn sọ fún yín pé ọba wọn máa lọmọ le wọn ní kó lọ máa momi inú àgé tó bá ní ọmọ le wọn ní kó lọ join akọrin nígbà míì tọmọ bá bó ṣe wà yẹn ambassador tó fún yẹn gangan ló fi tẹ and the reason is that àwọn tó wà lẹ́yìn ẹ̀ á mọ bó ṣe máa canvas fún wọn tó máa stop nǹkan tí wọ́n fẹ́ kó stop kí n wo orí ibi tẹ́ bá sùn sí báyìí mi ò mọ ẹni tó tọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú yín mi ò mọ bí tẹ́ ẹ ti wá mi ò mọ bí tẹ́ ẹ ti wá mi ì mọ ẹni tó tọ́ yín
mi ò mọ bí tẹ́ ẹ ti wá. I don't know how you reason, how you think, how you mi mọ̀. Yes, Mandy Kiss only better pass most of pastors' wife, which is 100%. 100%. Ọmọ ọlọ́mọ ń ṣe tiẹ̀ lásán. Ó wà harmless. Ó kọ̀ rọra ń ṣe tiẹ̀. Ó ń cash cruise. Ó kò fẹ́ tara ẹ̀ láti jẹun. Ẹ̀dẹ̀ ń show resentment débi wípé ẹ̀dẹ̀ àṣẹ ni yín ṣe ra ẹ̀. Ẹ níkà méjì ẹ̀ ń fi kan ṣe ra yín. In tó yẹ kẹ́ lu opportunity láti correct anomalies in the society, ill things in the society. Ẹ wò nítorí pé ẹ like content ẹ. Ẹ ń wish ẹ pé kọ́ wọ́n á gbé lárò. My dear, it's not going to happen. Èmi lásán mo tó fún wọn máa pariwo síta. Àfi tí mi bá gbọ́, màá lè voice mi sí àwọn ibi tó yẹ kí n fi sí. Àfi tí mi bá mọ doctor yẹn. Àfi tí ò bá ní orúkọ. Bọ́n bá tako ẹ̀ ní Nàìjíríà, wọ́n á tako ẹ̀ internationally. Àfi tí mi bá mọ doctor tó diagnose ẹ̀. Àfi tí ò bá ní access sí. Bí mo ṣe rí jagajaga ẹ̀ máa fight ẹ̀. Because profession yẹn is a noble profession. Kò yẹ kéèyàn wà sentiment, ó yẹ kó lawọ́ ni. Ó yẹ kó náwó, ó yẹ kó ṣebí àwọn máa ní NMC àbí kinní kan version tí wọ́n ní Nàìjíríà tí wọ́n dẹ̀ ní email téèyàn dẹ̀ lè communicate pẹ̀lú wọn. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ ń fi ẹran ara yín, ẹ ń fi bẹ́ ṣe ń feel, ẹ fi ń dájọ́, ẹ fi accept nǹkan tó wrong láwùjọ. Ẹ ń fi ara yín, ẹ fi ń accept nǹkan tó wrong. Ẹ ń fi ẹ̀tanú, inú burúkú, ẹ fi ń accept nǹkan tó wrong láwùjọ. Ẹ ronú pé ó fi sọ́dọ̀ Mandy Kiss lẹ́ni, ó lò fi sọ́dọ̀ ọmọ tiẹ̀ lọ́la, ó lè fi sọ́dọ̀ àbúrò ẹ, family ẹ. Ẹ rò bẹ́ẹ̀. Ó ń ṣe content tiẹ̀ kó ó wà harmless. Ọ̀pọ̀lọpọ̀ yẹn tiẹ̀ máa ní ọmọdé wà lórí social media. Mark Zuckerberg ní pé ọmọ tí ò bá ti pé 18 kò gbúdọ̀ wá sí orí Facebook. Tọ́mọ tiẹ̀ bá ń ṣe Facebook below 18, it is your peril, it is your problem. It's not supposed to be any other person's problem. Problem tiẹ̀ ni. Ipe ẹnu ẹ ò káwọn ọmọ ẹ. Ọmọ tí ò tí